Ikan bá ti gbàdúrà ń, ikan mọ̀ bo ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀ o. Àdúrà Olúwa, ìjésù kọ́ ìran ọmọ ẹ̀yìn rẹ̀. Kété àdúrà kan yóò ṣe ọ́ láǹfààní, kété rẹ̀ pátápátápátá, òní tọ́karan sí. Kó ìyà kẹ́mẹ́dẹ̀ dídí ajẹun, kí èṣù kẹ́mẹ́ ya lọ́n bí ẹni lọ́ta. Ikan bá ti gbàdúrà, ẹ ọ̀rọ̀ àdúrà ni pé kàn wí dárí ẹ̀ṣẹ̀ ra jìá. Nítorí pé Ọlọ́run nìkan òní yóò dárí ẹ̀ṣẹ̀ jì. Kọ́ ọmọ ènìyàn bá wọn dárí ẹ̀ṣẹ̀ jì ọ́, ojú ẹ̀ lórí wẹ́rẹ́ inú rẹ̀. Yẹ Ọlọ́run nìkan, òun gan nìkan lọ́ba alárẹ̀lẹ́ṣẹ̀. Òun nìkan ni yóò dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ṣe olùṣọ́ àgùntàn. Olùṣọ́ àgùntàn yóò tọ́ a sọ́nà, yóò gbà á níyànjú, yóò gbà á lámọ̀ràn. Olùṣọ́ àgùntàn lágbára láti dárí ẹ̀ṣẹ̀ jì ni. Jésù fúnra rẹ̀ kọ́ bá òwe ìwé ìrere ọ̀pọ̀ ọgbà láwí alọ mọ́ dẹ̀ṣẹ̀ mọ́ ọmọ àti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́ torí pé Ọlọ́run ní kọ́ á lé àwòrán ọ̀nìyàn. Sọmọ ọ̀nìyàn, ṣe pásítọ̀ bá, ṣe àlùfáà bá, ṣe wòlíì bá, ṣe fàdá bá, kọ́ yóò dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ọlọ́run fún ara rẹ̀ òun nìkan ni yóò dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ó lè ti ṣètùtù ẹ̀ṣẹ̀ ẹni nípasẹ̀ ikú rẹ̀ lórí igi àgbélébú. Torí tó náà kété ọ́ni kọ́ni kọ́ bá ti ra rẹ̀ sílẹ̀ kọ́ mọ̀ọ́mọ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Kẹ́ ẹ bọ́ Ọlọ́run jiyàn, yóò gbàrú àdúrà ni. Kẹ́ ẹ dúró lórí òdodo ọ̀rá rẹ̀. Kẹ́ ẹ wí bá nu ti tó. Kẹ́ ẹ wí bá èyí kan wù ń ṣe ni. Wí àkóbá ni. Kẹ́ ẹ ra ṣàwáwí lóríṣiríṣi. Ikan bá ti gbàdúrà bá ni. Àbára kẹ́ ẹ lọ́run. Ọ̀wọ̀lì fọ́rúkọ rẹ. Kí ìjọba rẹ dé. Òfẹ́ tẹ̀rẹ̀ ká ṣe láyé níbí o. Kan ti ṣe lọ́run. Mú jíjẹ ọ̀rìjẹ́ra òní. Mú kò wá. Dárí ẹ̀ṣẹ̀ ra jìá. Ká ti dárí ẹ̀ṣẹ̀ jì ìrákọ̀ bá ṣẹ̀ á. Kọ́lọ́run bá ẹ̀dẹ̀ dárí jìá bá gẹ́gẹ́ bí ẹ̀kọ́ kí Jésù kọ́ wọn bá. Ó yẹ kí a náà ká ẹ̀dẹ̀ kọ́ irú ojúṣe ni lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Òun kọ́ báyọ̀ mọ́ Ọlọ́run. Dárí ẹ̀ṣẹ̀ ra jìá. Ẹ̀ṣẹ̀ ra gògò. Ẹ̀ṣẹ̀ ra ga. Ẹ̀ṣẹ̀ òdìtẹ̀ sọ́lọ́run Olódùmarè ni. Mélòó lẹ̀ ṣe ọmọ nìkejì ra sí a. Kí ọmọ nìkejì ra bá ṣàṣìṣe. A gbọ́dọ̀ kọ́ bí ṣe ká ti adarí ẹ̀ṣẹ̀ ran. Ká dárí jì hàn. Lùgbàmúrìn gan. Wọ́n máa ń jà á lọ́ra débi pé àrẹ àwòwé ọ̀nì gan. Wé ẹ̀yẹ lọ́ni kè ọ̀nìyàn dárí jì. Ọmú kọ́kú tẹ́ mẹ́rùn bá o. Eye ògbà 50 ògbà lọ́ọ̀rẹ́jọ́. 50 ògbà lọ́nà méje. Mo tọrọ gáfárà. 70 times 7. 50 lọ́nà méje lọ́ọ̀rẹ́jọ́ kan ṣoṣo. Kọ́ bá kàn yìí kíní lọ mú ṣiṣẹ́ ṣe gan. Wé ayọ̀ ká débi bẹ́ẹ̀ ni. Ọlọ́run kọ́ nu báyìí padà. Kó bá padà lẹ́yìn ìgbà kan ṣẹ̀ tó bá gan. Kẹ́ẹ̀dẹ̀ padà yábọ̀ bá kẹ́ wí àwẹ̀ dárí jì mí. A gbọ́dọ̀ mú kọ́ra. Ká kọ́lù ṣe kàn ti dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ọ̀nìyàn gan yọ̀jọ́ lè gbàgbọ́. Kẹ́ ṣe olùṣọ́ àgùntàn bíi pásítọ̀. Kẹ́ tẹ́ arìn pẹ̀lú Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ ọdún gan. Kẹ́ẹ̀dẹ̀ á ṣe àṣìṣe. Ṣùgbọ́n èsì pé ẹ̀yà dẹ́ṣẹ̀ lójoojúmọ́ ṣùgbọ́n ó ṣàṣìṣe ni. Ọlọ́run tún máa yé ni sílẹ̀ wípé kọ́ bá jàjà ṣẹ̀ṣẹ̀. Èsì pé kọ́ bá ti ṣẹ̀. Ṣùgbọ́n kọ́ bá jàjà ṣẹ̀ṣẹ̀. Irú ọ̀nì bá ìkéké pé Ọlọ́run. Yọ Ọlọ́run á dárí jì. Dárí ẹ̀ṣẹ̀ ra jìá ò àbá. Ká ti dárí ẹ̀ṣẹ̀ jì ìrákọ̀ṣẹ̀ á. Òjó lórúkọ mi. Ọmọ àbálábí tán. Kọ́ bá fẹ́ kọ́ ló ṣe kàn yàn ti gbàdúrà. Kẹ́ ẹ lò dáhùn. Lọ sọ́dọ̀ Jésù. Kó o nínú ìrere wí Jésù Olúwa wa fún ara rẹ̀. Òní kọ́ ìran ọmọ ẹ̀yìn wí kàn ti gba àdúrà. Mátíù orí 6 wà rí lébẹ̀. Dárí ẹ̀ṣẹ̀ ra jìá. Jésù Kristi Olúwa wa. Àmín.